Elédùà. Ta lẹni tí mo ṣẹ̀ gan-an ní pàtó tí ò dáríjì mi? Àbí kí ni ká ti dọ̀? Èmi Àṣàbí. Tí gbogbo àwọn ará àbá wa ń sọ, Àṣàbí pààyàn, Àṣàbí pààyàn. Èmi Àṣàbí ọmọ ìyókò kan. Èmi mo wá jẹ tí gbogbo àwọn ọmọ aráàlú tó ń bẹ̀rẹ̀ sí ní wọ ẹnu sí ṣàkàṣàkà. Bí tẹ́ fẹ́ gbà yọ sí mi rèé. Wo Àṣàbí, jí má sùn. Lẹ́yìn ẹ bá bẹ̀. Àjàlá ó séwu o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùà. Kí ìbá ṣọpẹ́ lọ́pẹ́ rẹ̀ ni. Yín sì wá lu túbú dìwò. Àṣàbí ọmọ Yorunkoko lóòótọ́ ló sọ. Àmọ́ já a dúpẹ́ lọ́wọ́ Elédùà. Elédùà lè ń ṣe oore tí kì í sí ìrègùn. Wò mí wò, bẹ́ẹ̀mi ò bá ṣetán láti ṣe ọ́ lóore, Elédùà á sì ran ẹlòmíì wá tí wọ́n gbà ọ́ là. Ọba Elédùà nìkan ni ká dúpẹ́ lọ́wọ́. Kò yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi nítorí wípé ọ̀rẹ́ lèmi àti rẹ. Dandan ni kì í ṣe. Àjàlá, ọ̀rẹ́ lèmi àti rẹ báwo? Ṣé ìdá tó lọ́mọbìnrin? Àjàlá ṣé ìdá tó ni? Èwo ni pé ọ̀rẹ́ lèmi àti ẹ? Àṣàbí, sórí ibi tó sọ̀rọ̀ déhùn, òótọ́ ló sọ, ọ̀pàrọ̀. Àmọ́ má jẹun tọ̀nà. Sórí bó ti ń wò mí yìí, èmi nǹkan déédéé wà nílùú yìí. Elédùà ló rán un níṣẹ́. Ọba ṣẹ̀dá ló rán mi níṣẹ́ pé kí n wá ṣe. Wá rí kí n tó lè sọ pé mo ṣetán láti fẹ́ aya lọ́dẹ̀ mi, yóò ṣe díẹ̀ o. N tó bá wá ṣetán láti ṣe sùúrù púpọ̀, mo ṣetán láti fi ẹ́ ṣaya. Àmọ́ lákòókò yìí, má jẹun tán òun ò tí ì ṣetán. Ìwọ náà wọra rẹ. Ó dá lóbìnrin. Àbí kì í ṣàṣàbí. Àṣàbí tó jẹ́ pé fàṣàbí bá ti ń fò lókè, gbogbo àwọn ọkùnrin wọ́n máa wọ ọwọ́ ẹ̀ ṣe. Wọ́n máa ní bẹ́lẹ̀ yìí ò bá jáya ẹni, a sì jáde ẹgbẹ́. Àṣàbí ọdún, àmọ́ òun ò tí ì ṣetán. N ò lè fi ìfẹ́ sílẹ̀. Ọjọ́ kìíní àná ni mo lọ bá ìyá ẹ̀mí rẹ. Ọ̀rọ̀ yìí náà ni mo sọ fún ọ. Àmọ́ kí ni ìyá fi dá mi lò? Ọlọ́jọ́ ọ̀rọ̀ ò tí tò. Ìgbà wo gan-an lọ́jọ́ ọ̀rọ̀ yóò tó tó? Ìgbà tó ọ̀rọ̀ ọjọ́ bá ti tó òun ó jẹ́ kó o mọ̀. Ṣé o mọ̀ pé ìyá ẹ̀mí rẹ nífẹ̀ẹ́ rẹ? Àmọ́ wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún mi pé ọ̀rọ̀ apá wọn. Wò ó Àṣàbí, má jẹ́ ń tàn ọ̀rọ̀ rẹ̀ wá. Àmọ́ wọn ò tí ì ṣetán o. Má jẹ́ ń tàn wọn ò tí ì ṣetán. Torí gbogbo awuyewuye ìlú yìí ó pọ̀. Bí bá wá ní mo gbáya sílé, ó ṣeé ṣe ká pa ọ̀tá kó ká mi. Wọn ò tí ì ṣetán kí ọmọ Ádámọ̀ wọ́n fẹ̀yìn mi gbolẹ̀. Ọkọ̀ ọ̀tá ò lè ká ọ. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Àjàlá ò sì dákun. Apá ọ̀tá ò lè ká mi. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Pé ọmọ adarí wọn inú wọn jìn. Wọ́n sọ di méjì mọ́yàn lọ́wọ́. Sọrí bó ti wà yìí, ó rí wà lóbìnrin. Àmọ́ wò tí ì ṣetán. Lè sọ bọ̀ọ̀bá lè ní sùn. Ti fún ọ ní ogójì ọdún. Àjàlá, wípé ó fẹ́. Mẹ́kọ̀ọ́ bíi ti bẹ́ẹ̀ kọ́. Ọ̀gbọ́n tí mo sọ dáadáa o. Ogójì ọdún mo pè ó. Ogójì ọdún ni. Àjàlá. Ogójì ọdún. A jẹ́ kó fẹ́ fi àkókò mi ṣòfò ni o. Kò ṣe kankan. What do you say? Ẹ wo bí ẹyẹ ṣe ń rìn lójú ọ̀run. Atẹ́gùn ọgbọ́n yẹn fẹ́ kọ igi oko lára.
bẹ́ẹ̀ náà ni ìfẹ́ olólùfẹ́ mi ṣe fẹ́ sí i lára. Elédùà, báwo ni ò bá ṣe dùn tó? Ká sọ wípé èmi àti olólùfẹ́ mi la jọ wà bí lónìí. Elédùà, tí àkókò àti ìgbà bá tó fún èmi àti olólùfẹ́ mi ká jọ máa gbé lọ́kọ láya. Má ṣe mí lẹ́ni tá a máa nà ní pàá lẹ́yìn pàá lọ́la. Má ṣe mí níyàwó tí ò bá tí ì jẹ ìyà kò tí ì rówó gbà. Elédùà, mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ ní. Báwo ni ò bá ṣe dùn tó? Pé èmi àti olólùfẹ́ mi la jọ wá sétí odò. Àwa ló máa bá wó lólùfẹ́ mi. Ta ló bá wó lólùfẹ́ mi? Orí rẹ̀ burú. Àtàwọn tí wọ́n ń bíbà ẹ̀ sọ pé olólùfẹ́ kó máa wá ìbẹ̀rẹ̀ kó ṣe wàhálà jù èmi lélẹ̀. Ìṣe wọ́n lè sọ pé òun wá ẹ̀rọ tí máa yan wá sídò nítorí àbí pẹ́ẹ́pẹ́ tí òun nífẹ̀ẹ́ ní wọ́n ṣe kìíní tí nígbà fẹ́ àmì dànù fẹ́ràn àmì ní